ó ṣògùn o bàbá Mhm. ẹran òkú èèyàn ó yé o Àmín o. àjà ọdẹ ó wálé o Àmín. orúkọ yín ti jẹ́ Dáúdà Adébáyọ̀. Hmm? Dáúdà Adébáyọ̀. Dáúdà Adébáyọ̀ Mhm. orúkọ wo gbogbo àwọn èèyàn máa ń pè yín Dáúdà Adébáyọ̀. Adébáyọ̀ Mhm. Dáúdà Adébáyọ̀ lẹ̀ ń jẹ́ Mhm. eléwo Ẹ́n? eléwo Ilé amúlékowó. amúlékan owó Mhm. Ah, ah, Ìsàlẹ̀ Ọ̀yọ́. nísàlẹ̀ Ọ̀yọ́ Mhm. bàbá Mhm. ẹ tọ́mọ ọdún mélòó báyìí Ah, ní bí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ ni mi ò mọ iye ọdún o. ọba wo Ṣùgbọ́n ló wà lórí oyè ńgbà tí Ládìgbòlù ló wà ẹ dé lóyè. ẹ gbọ́njúmọ̀ Ládìgbòlù. Ládìgbòlù Bẹ́ẹ̀ ni. ilẹ̀ gbọ́njúmọ̀ Bẹ́ẹ̀ ni. Bí wọ́n sì ṣe lò gbà wọn, àwa á máa sọ fún yàn. Á máa sọ. bí wọ́n ṣe lò gbà wọn Kéèyàn lè mọ̀ pé a mọ ìgbà náà. ẹ mọ̀ gbà náà Láàfin kò sí káà ńbẹ̀. láàfin Ẹṣin mẹ́rin ní ń bẹ káà ní ààfin. ẹ̀sìn mẹ́rin ní bẹ́ẹ̀ ń láàfin gbà Bẹ́ẹ̀ náà ni. Àwọn tí wọ́n máa rèé pako ẹṣin, àwọn tó 10 tí wọ́n máa roko ẹṣin láàárọ̀. Tí wọ́n bá débi ilé wa nígbà tó ṣe pé amúlékagbó ni wọ́n pè é tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni Inú ẹ̀yẹlẹ̀ igbó. yìí sàmúlékan Inú owó igbó ni ilé wà. Nígbà tí àwọn abòrú tí wọ́n máa wá gbéyàn lọ́yọ̀ọ́ láyé Ládìgbòlù. bẹ́ẹ̀ ni Àwọn bàbá wa, ogun ni wọ́n á lọ. Tí wọ́n bá togun dé, wọ́n ó lọ Ọ̀gbẹ́. Tọ̀, àwọn ni wọ́n fi ṣọ́ ojú ọ̀nà. ojú ọ̀nà Wọ́n fi ń pè é lámúlékagbó nígbà náà. amúlékagbó Nígbà gbogbo ẹ̀ dowó nísìnyí. gbogbo ẹ tí Òpó màálù ní ń bẹ ní ẹsẹ̀ ilé wa nígbà náà. Àwọn ẹrú ọba un, tí wọ́n bá ń ti fi oko ẹṣin bọ̀, wọ́n sọ̀ lọ́dọ̀ wa. A bá pé ẹ tọ́jú oúnjẹ fún wọn. Ẹ tọ́jú oúnjẹ fún wọn. Tí wọ́n bá pàdé ọkùnrin lọ́nà nígbà náà, yóò ràn wọ́n lẹ́rù dáàfin. yóò ràn wọ́n lẹ́rù dáàfin ni Tí wọn ò bá ràn wọ́n lẹ́rù, wọ́n ó lù ú tó ṣe pé yóò ràn wọ́n lẹ́rù dáàfin. ìgbà tẹ́yìn dàgbà iṣẹ́ kẹlẹ̀ kọ́ Ah, ẹ tó kọ́ṣẹ́ kí abẹ́ kàwé ni n kàwé o, ẹ kàwé rárá n kàwé. Nígbà ayé tiwa kò ayé ìgbà náà ni wọ́n pọ̀ ọmọ ó kó fowó sétí ọwọ́ báyìí. rẹ̀ ò tètè ọwọ́ yín ò sì tètè Wọn ò tètè nígbà náà wà nígbà tí wọn ò sí lọ́dọ̀ ìyá mi, n sí lọ́dọ̀ bàbá. Nígbà ìyá wa ọ̀dọ̀ alágbàtọ́ lẹ́wà Ògbómọ̀ṣọ́ ni àbí wọ́n ti ń pe ìlú yìí Kàdúná. ilẹ̀ gbé Bàbá wa dàgbà sí ó ṣe gbajúmọ̀ sí. Nígbà tí ilé jó ní Kàdúná, òun ló pa ìyá wa. ìrònú rẹ̀ ilé yín jóná ní Kàdúná ìrònú rẹ̀ ló pa ìyá yín. Wọ́n á fèmí ránṣẹ́ s'Ògbómọ̀ṣọ́. wọ́n bá fẹ́ yín ránṣẹ́ lé s'Ògbómọ̀ṣọ́. Ọmọ Ṣọ́ ni bàbá wa, ọmọ Ṣọ́ ni ìyá wọn. So àwọn Ògbómọ̀ṣọ́ ń jayé ọmọ ọba nǹkan kan nígbà náà. ọ̀dà bàbá nígbà náà iṣẹ́ kí ni wọ́n wá fi yín sí. Wọ́n fi mí síbi iṣẹ́ ẹran. ẹran màálù, àràǹdà màálù. ni wọ́n fi yín sí. Gbogbo ọ̀tẹ̀fọ̀n ẹsẹ̀ la fi mẹ́ran nígbà náà. kí ló wá gbé yín dé sí iṣẹ́ ọdẹ. Àjogúnbá ni iṣẹ́ ọdẹ. àjogúnbá ni iṣẹ́ ọdẹ yìí. Àjogúnbá ni. Nígbà táwa ń gbélé tí wọ́n ṣe bàbá wa ò lè lọ Ọ̀gbẹ́ mọ́, wọ́n á fi mí sọ́dọ̀ ọ̀rẹ́ wọn pé ó tún máa kọ́ mi ńgbẹ̀. ó tó bá kọ́ yín ńgbẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ kọ́ṣẹ́ ẹran tán ẹ tó lọ kọ́ṣẹ́. Mo ti kọ́kọ́ ṣe ọdẹ tẹ́lẹ̀. Ṣe ọdẹ mo kọ́kọ́ tẹ́lẹ̀. Bàbá wa tún ní iṣẹ́ bàràǹdà màálù náà ni máa ṣe. Àwa tún rè kọ́ṣẹ́ bàràǹdà màálù. ẹran náà méjèèjì. Ẹran méjèèjì. iṣẹ́
àti iṣẹ́ ọdẹ àti iṣẹ́ ẹran èwo ló lówó lórí nígbà náà? A lè sọ pé iṣẹ́ ẹran lówó lórí nígbà náà. Ẹran èwo Màálù ó lówó lórí nígbà ó náà? lówó lórí. Èló la á rà? Èyí tá a bá rà ní nǹkan bíi ìgbà tí ò sí pọ́ùn nígbà náà, tí ò sí owó oṣù nígbà náà, pọ́ùn kọ̀ọ̀kan ní ń bẹ. Èyí tá a bá rà ní pọ́ùn 15, tá a bá délé, a lè tà á lọ́gbọ̀n ẹgbẹ̀rún. A lè tà á lọ́gbọ̀n pọ́ùn. A lè tà á lọ́gọ́rùn-ún mẹ́ta nígbà náà. Kò sí wàhálà ńbẹ̀ bí iṣẹ́ ọdẹ. Nígbà tí ò sí nǹkan kan bí iṣẹ́ ọdẹ, kí ló wá dé tẹ́? Àní kò sí wàhálà ńbẹ̀ bí iṣẹ́ ọdẹ. Òun lówó lórí ju iṣẹ́ ọdẹ lọ. Ó lówó lórí ju iṣẹ́ ọdẹ lọ. Kí ló wá tún gbé yín débi iṣẹ́ ọdẹ nígbà tẹ́ ẹ ti rí kan tó lówó lórí? Iṣẹ́ ọdẹ mo kọ́kọ́ tẹ́lẹ̀, ẹ̀gbọ́n tí mo sọ ni. Ẹ fẹ́ máa ṣe méjèèjì pọ̀? A fẹ́ máa ṣe méjèèjì pọ̀ ni. Tá a bá lọ ọ̀gbẹ́, a á lọ ibi iṣẹ́ bàràndà. Ẹ lọ ibi iṣẹ́ bàràndà mọ́. Bẹ́ẹ̀ni. Èèbà. Nígbà náà èló wọ́n ń tẹran? Ẹtu ńgbà náà, àpò kan àbọ̀ ni. Àpò kan àbọ̀ lẹ́tu. Àpò kan àbọ̀ lẹ́tu. Ehoro èló ni? Múrí 5. Múrí 500 náírà. Bẹ́ẹ̀ bá pa gàlà ńkọ́? Bẹ́ẹ̀ bá pa gàlà? Bí wọ́n pa gàlà èló làwọn náà ó tún tà? Gàlà. Gàlà èló ni wọ́n tẹ̀? Gónì gàlà. Àpò 5 nǹkan kan. Àpò 5. Gàlà ńgbà náà. Tí gàlà bá tóbi dáadáa ńgbà náà, Bẹ́ẹ̀ni. àpò 5. Àpò 5. Ẹ̀yin bàbá, ẹ rántí ijọ́ tẹ́ ẹ kọ́kọ́ pa gàlà rí? Mo rántí. Bó o lẹ ṣe pa gàlà? Ẹ mọ̀ pé nígbà tá a yẹ pé wọ́n ó fi aṣọ orí ẹ̀gùn náà. Nígbà tá à ń wí, tá a bá yìnbọn sẹ́ran nígbà ológun, ẹ gbọ́dọ̀ sọ nígbà náà ẹ̀yin ọmọ ọdẹ ẹ gbọ́dọ̀ sọ. Ẹ máa yìnbọn sẹ́ran, ẹran bá ń ké ẹ gbọ́dọ̀. Àwọn onígbó lè gbé mi. Nígbà tí bí ẹran wà ńgbà náà. Ẹ bá yìnbọn sẹ́ran lórí igi tẹ́ ẹ bá wà. Ẹ gbọ́dọ̀ sọ. Tí àwọn ọdẹ táwọn ọ̀gá yín bá gbọ́ ìbọn méjì, wọ́n dé tán. Tí wọ́n bá ń bẹ irú àkẹ́sàn tí ẹ bá yìnbọn tí bàbá yìí pé méjì, wọ́n dé tán. Ẹ bá fọn wéṣù sí tí ẹ bá dá wọn lóhùn pé kí ló dé o? Ẹ bá ti pé ò sí nǹkan. Wọ́n tún máa padà lọ. Wọn ò dẹ̀ béèrè ntẹ́ yìnbọn sí ni. Wọn ò ní béèrè ntẹ́ yìnbọn sí. Wọ́n ti mọ̀ pé bá apá mọ̀ pé tó aṣá ti yìnbọn. Tí àwọn bá ń bọ̀ ni wọ́n wà á mọ̀. Wọ́n lè yìnbọn sí bẹ́ẹ̀. Ọ̀kan bẹ́ẹ̀. Níbo oko ọdẹ wo lẹ lọ? Oko ọdẹ wo lẹ lọ? Oko ọdẹ. Ẹ lọ tó lágbára díẹ̀. Kò níye, ìrìn àjò ọ̀làròtán ní iṣẹ́ ọdẹ. Ìrìn àjò ọ̀làròtán ní iṣẹ́ ọdẹ. Ọjọ́ tá a ṣe wàhálà púpọ̀ jù. Bàbá tí wọ́n ń pè ní Inúọlájí, Ògún àjọbọ yèpè, Ògún ọmọ Àkòkájù, Ráná fojú rọ̀ ọmọ Àkàndé, Ìmọ̀ nígbó oníròkò babaláwo rẹ̀. Ẹnìkan náà ọdẹ kan lè kàn wọ́n báwọn. Àwọn ọkùnrin nu. Ó ti wájú ọkùnrin tó wá dá wàhálà lẹ̀ ńjọ́ náà. Ó dá wàhálà lẹ̀. Kí ló dé tó fi dá wàhálà lẹ̀? Ẹ ṣeun. Àwọn méjì náà ni tẹ̀gbọ́n tàbúrò. Èmi Gbadé àti èmi. Àwa ní àtúnwò mú lẹ́yìn náà nù. Nígbà wá di pé ilẹ̀ ń ṣú lọ tí òòrùn ń pọ̀n. Ní à ń yìnbọn sí ẹfọ̀n. Ẹfọ̀n ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ìbọn wá kó tán. Mo kó dáadáa. Nígbà wá di láàárọ̀ ọjọ́ kejì, wọ́n ní ká wá rèé. Àwọn ká mọ̀ rí báwọn wá ẹran táwọn tí à ń yìnbọn sí lánàá. Ní àwọn dẹ́sẹ̀ igbó, wọ́n ní ká wo ògo ń pápá. Àwa búsàrì ní a dúró ń pápá. Àwa láwo orí wá rè gbogbo níwájú bá. Bàbá tó yìnbọn sẹ́ran ní wọ́n máa tọ ẹsẹ̀ ẹran bọ̀. Ẹ mọ̀ pé nínú igbó yẹn máa bẹ̀rẹ̀ báyìí. Ẹ fi ń wo ẹsẹ̀ ẹran. Àṣẹ ẹran ò jìnnà. Ẹran ò jìnnà.
Ó ti wó ni àbó ti kú? Ẹ̀fọ̀n ní sẹ́. Mo ní ṣó ti wó? Kò wó, kò kú. Bí náà gbé ń bẹ rí ṣe gbó báyìí tí wọ́n ń wo ẹsẹ̀ Ayé ẹran lẹ̀ ń tọ́sẹ̀ rẹ̀. Ayé nígbà tí wọ́n yí fáwọn apàdà ẹran ti mú wa. Ẹran dé. Ní bá wó lulẹ̀. Wọ́n fi pátákò sá wọn lẹ́sẹ̀ lórí mọ́lẹ̀. Wọ́n à ń kíbò sí Láwóore máa bọ̀, ẹran ti mú mi o, ẹran ti mú mi o. Ní àrà bá dé ló yìnbọn sí lórí wọn báyìí náà. Òwò tẹ́ran ó wò, ẹran wó lù wọ́n tán báyìí. Ẹran wó lù nìkan. Wọ́n yí wọn ò rí. Wọn ò pé ẹyin yòókù. Ní pè wá. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ sokùn mọ́ lẹ́sẹ̀. Wọ́n ń fà lọ bí igi kan. Wọ́n wá ń fà á mọ́ igi kan. Ẹran la tó rí ẹran yìí. Ẹsẹ̀ ti rọ́. Ó ti dà àbọ̀rọ̀. Kọ́rọ̀ ni. Ọ̀rọ̀. Wọn ò lè nàró mọ́. Bàbá di tẹ́ máa fún mi gbóná wọ́. Mi gbóná kọ̀. Wọ́n á gbẹ́lẹ̀, wọ́n á gbé wọn jáde ní pápá báyìí. Wọ́n á gbẹ́ kòtò. Wọ́n á kẹsẹ̀ wọn bọ̀. Wọ́n á dáná lé lórí. Wọ́n dáná lé lórí tí òun ò ní máa ké. Wọ́n ké náà ni. Gbà náà, dókítà wo lẹ rí gbà náà? Dókítà wo ní ń bẹ? Wọ́n à ń ké gbọ́ pẹ́ díẹ̀ ní kóná kó ń bẹ̀. Níbi ẹran kú sí ó tó mẹ́lì mẹ́ta sí lébà wa. Sóyè òun náà lọ fẹsẹ̀ rìn lọ. Kò lẹ́rìí mọ́. Ní àkí mọ̀ ń sọ bọ̀ yìí. Mo ń gbọ́ yìí. Èmi àti Búsàrí wọ́n ní káre kó kíní wá. Ìmọ̀ kọ̀. Kòkó wá. Kòkó táàbí ń dá. Àwa sàtàn. Àwa ṣe lébà bẹ́ẹ̀. Àwa ṣe lébà bẹ́ẹ̀. Ra sàtàn bẹ́ẹ̀. Orí ẹran ńlá tó dé. Ẹran ńlá ni. Ẹran ńlá ni. Òun gbà di ijọ́ kẹta láwọn alápàtà wá ẹran. Ijọ́ kẹfà la tó kú òǹbẹ. Ó ti lè rìn ijọ́ kẹfà. Ó ti lè rìn ijọ́ kẹfà. Àtọ̀dún náà ni a ti ní wọ́n má lọ gbẹ́ mọ́. Wọ́n má lọ gbẹ́ mọ́. Kò lọ gbẹ́ mọ́ látọ̀dún náà. Àbúrò wọn ní ń dẹ̀gbẹ́. Wọ́n sì wà láyé. Àwọn méjèèjì ti kú. Àwọn méjèèjì ti kú. Tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. Àwọn méjèèjì ti kú. A rí wàhálà ńjọ́ náà. Rí wàhálà díẹ̀ ńjọ́ náà. Ẹran bí ẹran kú sí tó mẹ́lì mẹ́ta. Sí lébà. Sí lébà yín. Àbí kẹ́ wá lọ kó lébà bá ẹran. Àwa rè kókó kò wá àwa méjèèjì. Ẹgbẹ́ bá yín kalẹ̀ rè kó kinní wá. Ẹ tó bẹ́ẹ̀ kẹ́ pé ẹ máa lè lórí kí ẹ lu ẹran tẹ́tùn gbẹ́ mọ ìyìnbọn sí. Ẹ rè kókó kò wá àti gbogbo kinní àtóúnjẹ. Ẹ bá bẹ̀rẹ̀ sí sáyẹn ẹran. A bẹ̀rẹ̀ sí sáyẹn ẹran. Bàbá wa ti sokùn mẹ́rin lẹ́sẹ̀ ní sómọ́gìní. Wọ́n ti ń kunra ká tó dé. Àìròtán ni gẹ́gẹ́ bí mọ́kà ni. Ẹ máa ròyìn ìgbẹ́, ẹlòmíì ò ní fẹ́ lọ mọ́. Ẹlòmíì ò ní fẹ́ lọ mọ́. Ẹlòmíì ò ní fẹ́ lọ. Ọ̀kan nù. Èwo tún ní kejì. Ọjọ́ tá a lọ tó dùn dáadáa. Ó dùn. Ó dùn o. Bá a ti délé ìgbẹ́ báyìí. Ní alẹ́ àwọn ń wá lẹ́ẹ̀lọ kankan. Wọ́n pa ẹ̀fọ̀n ńjọ́ náà. Wọ́n pa ẹ̀fọ̀n ńjọ́ náà. Kò yá jìnnà. Nígbà òdìjọ́ kejì. Ẹ̀gbọ́n wọn náà pé egbin. Ó pé ó ń di egbin kan. Àwa tá à ń àjọ méke. Ìyá Ekuru. Ìgalà. Wọ́n fi agungi ni. Ẹ gbọ́dọ̀ sọ. Lẹ́yìn òní ètò ẹ̀fọ̀n pa ni. Ìgalà á máa pa gàlà. Ẹ ti tẹ̀fọ̀n pa. Ẹ ti ètò ẹ̀fọ̀n pa. Àwọn ò ní já wá wọn lọ. Nígbà tí wọ́n fi agungi ni. Ẹ má sọ̀rọ̀ ẹ bá yìnbọn o. Ẹ má sọ o. Ìgbẹ́ tó wà di kẹ́ní nìyí. Ẹ má sọ o. Lórí ẹ lè yìnbọn sẹ́ran míì tí ó ní gbóògbé. Nígbà tá a sì dẹ́ran mọ̀. Èwo ló ní gbó? Kìnìún. Ẹ má yìnbọn sẹ́ran tí ó yọ̀ wá gbé ẹran yín. Yóò gbé mi tí ẹran bá ń ké ebi ń pa. Yóò sì gbọ́gbé ẹran. Yóò bá gbé yọ. Yóò gbé.
Sẹ́yìn náà wà sáré tẹ̀lé ni. Sáré tẹ̀lé bò. Nígbà tí ò ní jẹ gbogbo ara ẹran, ẹbẹ́dọ̀ rẹ̀ ní ọ̀jẹ̀. Wọ́n bá ti jẹun tí ọ̀jẹ̀ yọ ọmọ nǹkan inú rẹ̀ ní ọ̀jẹ̀. Nǹkan inú rẹ̀ ní ọ̀jẹ̀. Pọ́pàgàlà nǹkan inú rẹ̀ ní ọ̀jẹ̀. Ẹ̀yin ọdẹ máa rí ẹran he nínú gbónú. Èèyàn máa rí ẹran he o. Bó bá pẹran ẹ lérí he. Bó bá lu ìgalà lẹ́gbẹ̀ẹ́ báyìí, ìfun rẹ̀ náà ní ọ̀jẹ̀. Ẹ̀dọ̀ rẹ̀ nǹkan kan ẹ̀dọ̀ rẹ̀ ní ọ̀jẹ̀ nǹkan kan. Èmi ń jẹran. Tẹ́ẹ̀ bá ro ohun tójú ọdẹ rí inú pé èèyàn ò ní fẹ́ sọ. Ọ̀kanu. Níjọ́ tí àwa rí Mádélérò. Ìwo ni Mádélérò? A mọ̀ pé wọ́n ti sá kìnìún lọ́gbẹ́. Àwọn onílàálẹ̀. Ẹnìkan ó ti yìnbọn mọ́ kìnìún. Lálẹ́. Lóru. Ẹ̀yin ò sì mọ̀ sọ́wọ́ ọ̀pá àbí? Àwa akọ̀pá ìbọn ọ̀pá. Ìbọn rẹ̀ ọ̀pá. Ó ti wá kanra. Ó ti bọ́ sí kanra fún kìnìún. À ń pè nìkan ní Òní. Òní. Ilé ọlọ́ya. Ọmọ Ọ̀yọ́ yìí ni. Ilé ọlọ́ya. Ọ̀nà ṣáájú. Tó ní ká ẹ wá lọ tọ́ ni, àtẹ̀yìn ń lọ tí. Bàbá ń lọ tá a dẹ̀gbẹ́ lọ tá a gùn bọ̀ sórí ẹ̀gùn láàárọ̀. Tẹ́sí mọ̀ pé wọ́n ti ṣe ẹran kan lọ́sẹ̀. Bẹ́ẹ̀ni, bí ẹran ṣe mú ògùn ọ̀nà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹran mú òjò. Ògùn wọ́n mú ògùn, wọ́n fìdí ẹ̀gún lẹ̀ báyìí. Òjò tẹ̀ jọ lọ. Bá fa wọn la lórí báyìí, ń sì ń kan egun. Kílẹ̀ yìí yòókù wo? Ń kan egun. Ẹ máa gbọ́ nǹkan. Àwọn ajá tún tó bẹ̀ wọ́n ní ìtúílẹ̀. Àti àtẹ̀jọ lọ. Wọ́n ní fílẹ̀ sọ̀kalẹ̀ fílẹ̀ lójúlẹ̀ dúró ń bẹ̀ wọ́n wá yìnbọn sóun náà. Tí à ń pè lérè yìí, ṣé eku oríire ò lé oorun. Òré ló kọ ẹni tí kìnìún yẹn. Ẹni tí ọba má jẹ ògùn, ẹni tí ọba má jẹ ògìdán rí kó wo orí èrè wò. Ẹni tí ọba mọ ìjà ògìdán. Kó wo orí èrè wò. Ẹni tí ọba mọ ìjà kìnìún. Kọ́ lọ rèé wo orí òré wò. Já mọ́sùn lẹ́yìn ẹran. Já mọ́sùn lẹ́yìn ẹran. Bẹ́ẹ̀ni. Ṣé eku agbárí ò lé oorun. Kìnìún ti bú jẹ lórí yànnàyànnà. Kò bú jẹ. Àwọn tí fi ń là báyìí. Àwọn tí fi ń la orí rẹ̀. Ń ka egun. Ń ka egun ni. Nǹkan bẹ̀. Nǹkan bẹ̀. Kò lè yanu bú jẹ. Kò lè yanu sí alẹ́ kánná, kò lè yanu bú jẹ. Kò lè sáré, kò lè já alẹ́ kánná. Ṣùgbọ́n wọ orí láti ń pa àwọn là lórí báyìí. Ń gbòye pé orí ẹran náà ní ọkọ̀. Bẹ́ẹ̀ni. Ń bá àwọn là lórí báyìí. Ń sì ń ka egun. Ní wàá kó àtòfò àbò gbà tí wọ́n gbé ẹran, wọ́n gbé iná. Yóò lè rìn mọ́, kò lè rìn mọ́. Ibẹ̀ la ti padà. Ibẹ̀ lẹ ti padà sí Wálé. Ilébà. Ilébà lẹ padà dé Wálé bẹ́ẹ̀. Wálé. Ilébà wọn ti ń tọ́jú ẹ̀. Ilébà wọn ti ń tọ́jú ẹ̀. Kò sẹ́yìn kí ní kó wá fẹ́ tà bẹ́ẹ̀, kò sẹ́yìn dókítà ń gbà náà. Dókítà wo ni ń bẹ̀? Àwa tí a ń pè ní Sátárì àdúgbò kẹ́ni. Làgbàlagbà dókítà tí ń gbà. Kí wọ́n tó máa kọ́ ilé dókítà tí ń kọ́ nǹkan kan wọn. Ojú ẹ̀yin ọdẹ mà rí o. Sẹ́yìn náà dápa ẹ̀fọ̀n yẹn rí. Ẹ̀fọ̀n rí o. Kìnìún yẹn ń kọ́. Ẹ̀mí ọ̀pá kìnìún. Dápa fúnra yín. Dápa rí o. Ṣùgbọ́n a rí tí wọ́n pa, tí àwọn bàbá wa pa. Ẹnu bọ́mọ. A ní gbẹ́ pòtòló rí. Pọ̀pọ̀ gálà rí. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe pòtòló. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe pòtòló. Wọ́n fi mí síbi àhọ́ ni. Wọ́n ní jókòó níbi àhọ́. Jókòó níbi àhọ́. Kí a máa wá àjà àhọ́. Gbòdì lọ́wọ́ sábà ní adé. Màálù àlè yìí ni àbí kí n lè wá yìí. Àti mo wá rí wo tó lọ. Ẹran lè yí o. À ń yìnbọn sọ́ka nú wọn. Ibẹ̀ náà ló wó sí. Ibẹ̀ náà ló wó sí. Ibẹ̀ ló wó sí. Ẹ ṣàánú wa. A lè mọyé ìgalà tá a pa. Ẹ lè mọyé rẹ̀. A lè mọyé o. Ègbé ńkọ́? Mo pe ègbé rí. Ẹ lè mọyé rẹ̀ náà. A lè mọyé.
Nígbà tí pé àwọn ẹran ń bẹ ńgbà náà nígbà tí ò sí. Àwọn ẹgbin tí wọ́n dà wá tí ó jẹ́ pé òmíràn fẹ́ẹ̀ tó 10, òmíràn fẹ́ẹ̀ tó 15. Nígbà téèyàn ń dẹ̀gbẹ́ dáadáa, kí ni ìrírí tó kọ yín lóminú? Ọkọ̀ Tó alóminú ní agbára. tó lágbára. Ìrírí yín lẹ́yìn ẹran. Ẹ ṣeun, ẹ̀yin ẹran tí ẹ̀ kọ́. Àwa ń lọ ọ̀gbẹ́ àti bàbá Raimi. Àwa mẹ́ta. Àwa ò mọ̀ pé bàbá tá ń pè lónìí, Ọọ̀ni èkeje, Ọọ̀ni èkeje. ó ti yìnbọn sájànàkú. Ìbọn dá Àjànàkú nítan. Níjọ́ tá à ń wí yìí, àgbàlagbà ń sunkún o. Àwa ò wá mọ̀. Ibẹ̀ la sì gbà kọjá. Igbó yẹn lẹ gbà kọjá. Ojú ọ̀nà la gbà kọjá. Ojú ọ̀nà náà ló sì ti yìnbọn mẹ́ran. Ló ti yìnbọn sẹ́ran. Òun tó yìnbọn sẹ́ran dà. Ó nígbà tí òjò òun lọ lòun yìnbọn sí i, òun ò fẹ́ pa á tẹ́lẹ̀. Nígbà tí ò kúrò lọ́nà fún un ló yìnbọn sí i. Ìyẹn ti wá rẹ̀ ró. Ó ti sáré bọ́ síwájú bàbá Dàda nù. Ọkọ̀ bè. Bàbá Dàda ní àbá tiẹ̀ wá o, mọ́jà fi bọ́ fi rí kún o. Kó ń bẹ ẹnu. Ó kó ń bẹ̀. Nígbà tá a tún rìn sá, ó tún kọ́ bè mí. Kò fẹ́ kẹ́ ẹ lọ. Kò fẹ́ lọ. Bàbá Dàda ní àbá tiẹ̀ wá, mọ́jà bọ́ fi kún tí ń ṣe ọ́. Àwọn ọkùnrin ní Dàda. Nígbà tó ṣe wọ́n ní ìwọ tó tẹ̀ láwọn. Tó bá ti fẹ́ ṣe o, dì má gbérí àwọn o. Ìgbà wọn lásán o. Àwa ti ṣáájú. Àwọn méjì tí ń bẹ lẹ́yìn. Ó fa gbá mọ́ ẹnì kejì lórí. Nígbà aláfún tó rí. Yóò fà á máa lórí. Yóò dá owó oúnjẹ nù. Yóò dá oúnjẹ nù. Dàda ní àbọ̀ fi kún o. Àwọn ọ̀bá tiẹ̀ wá àwa ká sọ lóhùn. Nígbà tó ní débẹ̀, tó ní bá bí wọ́n gbé dagbálẹ̀ tó ń gbé kọ́bì. Ó ń sunkún ni pé ẹran ò ti mú. Òun ti láwo èèyàn lọ́rùn. Ẹran ti pa àwọn èèyàn lọ. Ó tọ̀sẹ̀ délé bá wa. Nǹkan bá wa níbẹ̀ ní dáadáa. Ọkùnrin 3 ni ọ́. Òun lẹ́ran ti mú èèyàn lọ ni. Dàda ní nígbà táwọn ọ̀bá tiẹ̀ wá. Wọ́n bá fi bọ́ àfikún olókù. Àwọn ọdẹ ni. Tí wọ́n bá ti fẹ́ yọ ọwọ́ o, ẹ dì má gbérí òun o. Á lọ ń tíá. Bàbá, àgbàrá ṣérú àwọn ọdẹ bí àwọn Dàda tẹ̀ sọ̀hún, ṣó sì tó kù. Ṣé ní ìsìn? Lórílẹ̀ ayé. A lè pọ́dẹ tán. Bàbá. Tó báwọn náà lágbára ńgbà náà, ebí Ògùn ni. Ògùn ni. Bàbá, ọmọ sọ́dẹ onígbérí mọ̀. Ọdẹ aláǹkárá lọ́mọ kú. Náà ni òjò sóògùn mọ́. Náà ni òjò sóògùn mọ́. Ṣé ìgbà náà lọ́kọ̀ọ̀kan èjèèjì làwọn oògùn yẹn ń dára gbérí yín ni àbí ẹgbẹ́ fẹ́nìkan tó rẹ gbérí yẹn fún yín? Ààrẹ ni o. Ààrẹ ni. Wọ́n rẹ. Ààrẹ ni. Ṣé lọ́yọ̀ọ́ yìí nìsín? Ta ni ètò rẹ̀ gbérí fáwọn ọdẹ? Àwọn ọdẹ dúró rẹ gbérí kan mọ́, ẹran dà mọ́, ẹran ìjà kan mọ́, ẹran àbìjà kò sẹ́ran àbìjà mọ́. Wọ́n àrí nìgbẹ́kù ní ìsìn. Tí ọba sẹ́ran àbìjà mọ́, ṣé kò lè sógun lọ́jọ́ iwájú bí ìlú wa ṣe ń lọ? Àwọn agbérí ń bẹ ní ọmọ rẹ̀ kan mọ̀. Ọmọ rẹ̀ kan mọ̀. Ẹ bá wọ gbérí o. Èèyàn táyàn ládàá kò lè ràn yàn. Èèyàn bá yìnbọn sí yàn. Kò lè ràn yàn. Tó bá yẹ pé ìbọn ẹlẹ́tù ni kò ní ró. Ìbọn páàbù ni káàbù ni kíní ni kàǹkà ni kò tiẹ̀ ní ró. Kò ní ró. Kò ní ró. Ẹ̀wù tá a bá ti ń tìgbẹ́ bọ̀. Bẹ́ẹ̀ni. Á ti bọ̀. Obìnrin ò gbọdọ̀ dì mọ́ èèyàn kan pé ẹ káàbọ̀ kò ní bímọ mọ́. Láyé ìgbà náà.
sẹ́yìn ọ̀dẹ̀gbẹ́ mọ́ báyìí ni. Tèmi Ẹ́n, àgbà ti dé. àgbà dé. Mm. Ah, kò sí nǹkan kan tó ṣe yín. Ẹsẹ̀ yìí ńkọ́? Ẹsẹ̀ tá a rí fi rìn yìí ńkọ́? Ẹsẹ̀ ká fi ṣe nǹkan. Ṣé ẹ̀gún gún yín lẹ́sẹ̀ lẹ́ẹ̀ fi lè fẹsẹ̀ rìn ni? Ẹ̀gún kọ́, ẹ ṣeun. Èèyàn ni mo gbà lẹ̀ tí wọ́n fẹ́ pa mí dí. Ẹ gba èèyàn lẹ̀ Bẹ́ẹ̀ni, pé kí wọ́n má bàa pa á. bẹ́ẹ̀ni, Sẹ́ni yẹn ò lè rìn ni. ó lè rìn. Ẹ ti béèrè náà ló dáa. Ọlọ́tí ni, Ń ta ọtí. ọtí ní máa tà. Mhm. Ṣùgbọ́n bí àwọn tí wọ́n bá kó ọtí lọ́dọ̀ rẹ̀ kì í gbẹlẹ̀bẹ̀ tí ń bá rè ṣòwò. Bí bá ń lọ ṣẹ́wó, Yóò pé kó wọ́n ò rí bẹ̀, pé pé pa lọ́la. pé ńkọ́ àwọn tí wọ́n máa kó ọtí lọ́dọ̀ rẹ̀ pé wọ́n á máa kó lọ́fẹ̀ẹ́ ni. Tí wọ́n bá tò déédéé ni wọ́n wá sanwó. Àtàwọn onínáwó. Tí ọ̀bá wá sanwó fún un tí ń bá rè ṣòwò kò ní gbẹlẹ̀bẹ̀. Kí ni ọ̀wá ṣe fún wọn? Yóò fi wọ́n ṣẹ̀ sí. Kíláàsì yóò kó gbogbo nǹkan inú ilé wọn. Tèmi ò sì mọ̀. Nígbà wá lọ rè ṣòwò ìjọ téléyùn ń kó mọ ìjọ náà ló rè sí lówó. Wọ́n wá tún dọ̀hùn. Ọbẹ̀ tí ń fi ń jẹun bẹ́ẹ̀ ó dà lé lórí. Wọ́n á kó gbogbo nǹkan. Wọ́n láwọn àlùfáà wọ́n dáwó jọ fún un ṣe gbowó níjọ́ náà. Níjọ́ náà. Èmi ò wá mọ̀. Kíní báàfù ló bọ́ lórí ẹnìkan tó sun lẹ́sẹ̀ báyìí. Ẹsẹ̀ ó wú ọ̀gá tó báyìí. Ìbà. Ẹsẹ̀ kan. Wọ́n á mú wá dọ̀ yín. Wọ́n ní wọ́n ó gbúra òwúrọ̀ Ògbómọ̀ṣọ́ pé wọ́n ó ké. Wọ́n ó gé. Ìgbà tí wọ́n ti ń rà. Wọ́n ní á tọ́jú ẹ̀. Èmi ò mọ̀ pé wọ́n ti fẹnu kò níbì kan ni. Máa wá àtọ̀ ṣe nǹkan lọ́dọ̀ mi. A bá ń tọ́jú rẹ̀. A tún gba dókítà sí nǹkan kan. Ẹsẹ̀ san. Ó di ọdún kejì ó lọ Mọ́kà ó dé. Wọ́n wá ń tàn án bí pé ta ló bá ọ tọ́jú ẹsẹ̀ rẹ. Nígbà tí ó ṣe mà ló wá júwe mi. Katakata ló kọlù mí báyìí. Katakata ni. Lọ́kọlù yín. Bó katakata ṣe kọlù yín. Mo mọ̀ pé ní ẹ bá ti rán sí èèyàn kan sí èèyàn bí ẹ̀ ń bẹ inú ilé rẹ̀ yóò débẹ̀. Bẹ́ẹ̀ni. Mo lè ra káàdì kíní. Mo lè ra káàdì. Ǹjẹ́ ẹ bá mi fi sí Orí mo rẹ̀. kọjú sínú ṣọ́ọ̀bù. Katakata tí ń bọ̀ látọ̀nà òròkì nù bó ti yanu. Ó fo kọ́tà ni. Kọ́tà ń ju kọ́tà ń lọ. Ó fo kọ́tà ni. Tó bá wá bá yín. Ọ̀rẹ́ ẹnu ọ̀nà ń lọ báyìí. Náà ló ní kí n ṣubú sínú ilé. Tó bá bá yín lẹ́sẹ̀. Bá mi lẹ́sẹ̀ kọ̀. Ẹsẹ̀ ló dúró lórí ẹsẹ̀ yìí. Ó dúró lórí ẹsẹ̀ yìí fún wákàtí méjì. Fún wákàtí méjì ló dúró lórí ẹsẹ̀ yìí. Ọ̀rẹ́ ni tí ó yọ. Wọ́n ti kò ṣe wọ́n wá jáàkì lọ ni. Ní àwọn jáàkì rẹ̀ mo tó ní tó rẹ́sẹ̀ yọ. Ó ya ọ̀pọ̀ lọ́sẹ̀ bẹ́ẹ̀. Ó ya jù lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ rojú ẹ̀. Ṣùgbọ́n bó ti ṣe tó Ọlọ́run ò pé ó dá. Ọlọ́run ni ó dá. Ìdí tí mo fi lè fi rìn mọ́nù. Kì í ṣe pé lásán ni. Ìtọ́ dá ìgbẹ́ yín dúró nù. Ǹtọ́ dá dúró nù. Ọ̀dà. Tẹ́ ẹ bá tún wá wáyé ijọ́ mi kọ̀ báyìí. Tẹ́ ẹ bá tún wáyé ijọ́ mi. Ńjọ́ mi. Ǹjẹ́ ẹ tún fẹ́ ṣọdẹ báyìí? Ọdẹ náà látún ṣe. Bàbá. Ọdẹ náà lẹ̀ tún ṣe. Ẹran ń bẹ á jẹran bó ti wà. Èèyàn á jẹran bó ti wù. Ó tiẹ̀ tó tà. Ẹni tí ọmọ mọ ìjà ògìdán. Ẹni tí ọmọ ìjà ògìdán kó wo orí òré wò. Kó wo orí èrè wò já má sùn lẹ́yìn ẹran. Ṣé ẹ bá ti rí jèrè? Pẹ̀lú gbogbo ohun tí kìnìún fojú òré rí. Bó ṣe rí náà nù. Ní tí òjò kọ́ fọ́ lórí náà ni àjẹ́ ara náà ni. Àjẹ́ ara náà ni. Ó lágbára o. Ṣùgbọ́n tí ẹ bá ń jàjẹ́ ara òun tí ń bá ń ṣe ṣìná ògùn ọmọ fi hàn lẹ́kọ̀ọ̀kan. Àbóbìnrin rẹ̀ nífẹ̀ẹ́ ni àbóbìnrin ilé kan nífẹ̀ẹ́ ní kankan.
ẹ ń bá ń jàdí ara Ó gbọ́. àwọn àgbèrè mọ́. Bẹ́ẹ̀ni, bó ṣe rí nù. Bàbá Bí ọba ti síbí èèyàn náà rè èèyàn, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí oògùn yóò máa jẹ́, yóò máa jẹ́. yóò máa jẹ́. Èrí nù. Bàbá ó kọ yín ti jẹ́ Adébáyọ̀ Adébáyọ̀ Dáúdà. Dáúdà. Ọmọ Iléwò Ọmọ ilé Amúlékọ owó. Amúlékan owó Bẹ́ẹ̀ni, nílùú ìsàlẹ̀ Ọ̀yọ́. Ìsàlẹ̀ Ọ̀yọ́ lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ni. Ẹ màlẹ́ kàwé Ẹ́ ẹ kàwé ní n kàwé sẹ́, ẹ lọ sùkúù. ní n lọ sùkúù. Ṣé bó lẹ̀ á ti ń sọ nọ́mbà fóònù yín fáwọn èèyàn? Èmi ò lè dá sọ, èmi ò fọ́n fóònù mi. N ní pé ẹ bọ̀ wẹ̀ wò ń bẹ̀. Èmi ní ń bá yín sọnù o. Àyín ní. Nọ́mbà bàbá ọdẹ rèé o 080 81 01 211 4 080 81 01 21 14. Nọ́mbà bàbá ọdẹ nù. Ẹ ṣeun bàbá. Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ pẹ́ fún wa o. Àmín o. Ẹ̀mí yóò gùn o. Àmín o. Ẹ ṣeun.